aya Adébáyọ̀ ọmọ káre ogunjimara nínú ìjìnlẹ̀ o ọpẹ́ ulẹ́ra liwu mi kì mọ̀ ṣe wá àjẹbá ọmọ lulẹ̀ alọ́nà yíò gbé kólódó ulẹ̀ àmìlà nàbí ọbí bàbá rẹ táìlólú ayaba Adébáyọ̀ Adébáyọ̀ ọmọ wọn ní làwẹ̀ ọmọ aláwẹ̀ láwẹ̀ kò torí wíwẹ̀ ẹ̀kọ́ màkúrọ̀ ṣọ́jà ọkọ̀ táìlólú ọ̀rá táìlólú ọmọ ẹ̀mìlà o ní kárá ẹ̀mìlà ní mo tètè ńlá o eye táìlólú mọ̀kárẹ́ lẹ́gbẹ́ mi ó jí màrà nínú ìtìlẹ̀ o. Ọmọkárẹ́ lẹ́gbẹ́ mi ó jí màrà nínú ìtìlẹ̀ o. Bàbá olóra lè wò mí kí wọ́n ṣe wá àgbà. Ọ̀rọ̀ ayọ̀ ó bá mi ṣe wẹ́ ẹ̀yin olólùfẹ́ mi ọ̀rọ̀ ayọ̀ náà ó bá gbogbo wa ó bá ṣe wẹ́ lẹ́ni o ire lajú ọjọ́ rí ire lojú wa ó máa rí o ọ̀rọ̀ ayọ̀ ó máa bá gbogbo wa nílé àti lóko àti ní gbogbo ibi tá a bá wà o olórin mi yẹn fún ẹ̀yin tẹ kọ́kọ́ máa rí mi ní ìgbà kọ́kọ́ olórin mi yẹn ó ti kì mí délé àmọ́ èyí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí mi náà orúkọ mi ò yí padà ayaba taiwo adébáyọ ọmọ èkìtì kété èmi lè jìnlẹ òrìlà kí ọba ọmọ o wíni wíni lójú orogún èjìwò lójú ìyá rẹ ọmọ tá a ṣe bí èmi eléjìnlẹ amúra ìgbéraga kọ àṣẹ olódùmọrè ni mo dúpẹ lọwọ gbogbo yín o ẹyin olólùfẹ mi tẹ máa bá mi subscribe sí orí ètò tẹlẹ bá bá mi ṣe ẹ ọpẹ ni mo dá o ọlọrun a máa jẹ kí aríire bára wa ṣe o ọwọ yín ò ní kan sálẹ apo nínú gbé sọnù bí ò ṣe bí ọmọ o ẹ jọwọ ẹ má gbàgbé o kẹ tún máa bá wa túbọ̀ máa subscribe sí orí ètò wa ètò léde èkìtì a máa ń gbé àṣà àti ìṣe wa lárugẹ ni o a dẹ̀ máa ń dá wa lára yá a dẹ̀ máa ń bára wa sọ òdodo ọ̀rọ̀ níbí báyìí a kì í bú ènìyàn àdẹ̀kùn ba ti ènìyàn jẹ́ o tó bá lẹ́ni tó ṣe nǹkan tí ò dá a gbá ẹni bẹ́ẹ̀ a kàn rọra ba sọ̀rọ̀ ìṣítí ni ẹṣẹ́ ẹ̀yìn tèmi gbogbo àwọn tí wọ́n dẹ̀ máa ń ṣe ọ̀rọ̀ gbọ́ ọlọ́run a máa ṣí wọn ní etí ìgbọ́ o ikú ò nípa gbogbo wa àrùn nípa gbogbo wa àní sunkún ara wa o rẹ̀lẹ̀ a máa bára wa ṣe o. Ẹ̀yin tèmi ẹ sọ wípé lẹ́ni pé mo tún padà sí orí ọ̀rọ̀ kábíyèsí ọ̀ni àti olórí Naomi. Mo ti sọ tèmi o wípé tí àwọn èèyàn kọ̀ọ̀kan wá wà tán jáwọ́ tọ́ ń sọ̀rọ̀ sí olórí Naomi bí ìgbà tó ń búlì yẹn àwa náà a máa bọ́ síta a máa sọ̀rọ̀ àtibó ti ṣe ìpinnu níwọ̀n ìgbà tí àwọn ẹni yìí ò bá ti dákẹ́ àwa náà a máa sọ̀rọ̀ àwa ò ní kọ́ máa sọ nǹkan tójú wọn bá rí o tétí wọn bá gbọ́ bíi tàwa o nǹkan táwa náà tétí mi bá gbọ́ tójú mi bá rí náà òun náà lèmi náà á sọ àwa ò ní kẹ́ni kankan máa sọ o àmọ́ kán sọ ní ìwọ̀nba kán sọ ní pé kán máa fi bú olórí Naomi èyí ló mú mi wá nísìnyí torí àìbá wọn sí níbẹ̀ la àìbá wọn dá sí ẹni gẹ́gẹ́ bí àkọlé mi yẹn pé bàbá olórí Naomi pé wọ́n ní ó lọ sí ààfin pé nípa ọ̀rọ̀ pé ó lọ sí ààfin láti lọ máa bẹ kábíyèsí ọ̀ni ní gbogbo ìgbà pé bó ṣe ń bẹ̀ẹ́ tó bó ṣe ń ṣe tó pé ṣùgbọ́n pé bàbá ọ̀ni rìṣà pé kò wobẹ̀ kò dẹ̀ dáhùn eléyìí ò ṣe nǹkan burúkú bẹ̀tẹ̀ léyìí tó wá fi kún wípé ṣé olórí Naomi wá bàjẹ́ tó báyìí tí wọ́n di wípé wọ́n fi ń bẹ kábíyèsí ọ̀ni àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ẹjọ́ ẹ̀yìn tèmi kò yẹ ká máa fi kún ọ̀rọ̀ àní nǹkan tí ojú oníkálukú bá rí kó má sọ èyí ló mú mi fẹ́ wá láti rí àti sí ọ̀rọ̀ yẹn
tori oju awon o teye fo kara fara o teye fo ni oro YouTube o lai fi ara kan ra won oni kaluku lo ni anfani lati soro si nkan to ba gbo ati si nkan to ba ri amo ka ma bu ara wa emi o de wa ni bibai lati bu enikeni emi na tu fe se alaye lati pe ki eniyan na ko le gbo ati gbogbo eyin ololufe mi te tu pada wa nbi mi pe se lo to ni baba olori Naomi ma nlo si afini lo to ni igba kan ri baba olori Naomi mo mo pe o lo si afin fun atuse ni igba yen nipa bola nigba ti oro popo gbe gbe iro bu baba oba bi ko bu baba oba baba olori Naomi o lo sibe lo to o de lo be baba oba ni igba yen pe ko ma binu ko fowo wo lupo omode lo nse won emi gbo si yen o de lo si odo ni na o de ba oni soro nipa oro omo e emi na gbo si yen amo leyin igba yen ti baba olori Naomi ti won ba wa ri wi pe o lo si afi leyin igba yen lati lo ba oni soro wi pe ko gba olori Naomi pada pe o fi nbe oni emi ori arin ibe yen o amo to ba ye pe looto ni baba olori Naomi si nlo si afi gege bon se wi mo fe fi ye leni o eyin temi ai mo fe fi ye yin dada leni o ke gbo mi dada olori Naomi ko ati ebi e ko mo si gbogbo oro yen o ko ran baba yen nise o won ran baba yen nise o to ba ye pe baba yen lo si ibe looto awon o mo o won de ran baba yen nise won ran nise la la o lilo si baba yen je ba ma lo sibe ise ara e o lo lo nje nibe ti tara e o lo n ba lo sibe mo fe ke mo eyin temi olori Naomi ko o tori ko ma dabi pe won ni olori Naomi lo ran baba e ko lo ma be oni ko ni owo be wi pe se o baje se ko ro ko fe ni se iya tin je ni ko si gbogbo won yen nibe o olori Naomi ko ran baba yen o baba yen o lo laye ti e lai je ki awon omo e mo ni o baba e de ni nkan ti e to lo nse pelu oni kabiyesi ah pari kabiyesi ni baba yen pari ni won ore ni won o le lo sibe lati lo ma ki kabiyesi boya kiki to ma lo sibe lati lo ki kabiyesi boya awon eyan ro pe boya se lo nbebe ni rara o baba yen o lo sibe lo bebe pe ki kabiyesi gba olori pada o won kan se ore ti won kan lo sibe lati lo ri oba ni o eni ko se eni ti o le lo si odo kabiyesi oni lati ri na o baba gbogbo wa ni ile yoruba ni ile odudu wa nibi ti odudu wa de ile bini baba gbogbo wa ni so ko si eni to fe lo ti o ni le lo bi mo se wa leni to ba wu mi mo le lo ma so pe mo fe lo si odo baba ti baba ba ti gba mi laye ki ma wa ma ma lo sibe ko se eni ti o le lo si odo baba oni tori pe boya won wa ri baba olori nibe iyen o di fa wi pe se lo lo ma nbebe pe ko gba olori pada o se de ri olori o ran nise o se de ri eyin temi ti baba olori gan ba ti e wa lo sibe lati lo bebe pe ko gba ko gba olori pada abi kan jijo ma fe ra won ki olori bi baba se mama bi ba ni igbaye gan ti baba lo bo se nbe oni risa be na lo nbe olori be na la wa na ololufe la be na la wa mejeji se nbe awon mejeji se bi gbogbo e sa ri lori eto mi pe ati awon to ma comment lori eto mi ati awon to ma pe wole a ma nbe baba a ma nbe olori ni ko si eni kankan to fi olori Naomi be baba ta ba de ti e fi gba bi baba o bi mo fun baba gbogbo nkan ti gbogbo wa de se patapata tori tade ni kawo lo je ka ma se tori ti e lo je ka ma se tori abiyamo la wa ko de si eda kan to ba bi omo to bi omo to ge abiyamo gidi ti ru nkan bayi ma sele si ti o ni gbadura pe ka tun se ko wa laarin oko ati iyawo yen ko si but en to ba je abiyamo ko ti e si pe eniyan gan bo se ma di wipe ko ni ife won to o si ma so wipe ah tori omo to wa laarin won o ye kan pada awa ta ki se ebi olori Naomi gan a nbe won ka to so wipe baba olori Naomi ni igba yen na ti baba olori Naomi lo if eto e lo se o eto ti e na lo se to fi lo sibe yen
eto e lo se gege bi baba omo ti baba omo ti omo ba keru wale lati ile oko the best nkan to ye ko luwa ise ni wipe ko bere lowo omo ki lo sele to mo ba le ti salaye ti a de lo ba oko omo e a de ranse soko omo e amo baba olori oni o ti fi ipo to wa yen o ti fi ju baba olori lo ohun la lo ba ko ni le ranse si pe ko wa abi ki baba ran eyan si abi ko n fun ara e ko lo ba tori aye ti baba wa baba na lo si je si baba olori e wo ibi ti mo sa lo ni wipe ema ko si e gbagbe patapata o ti e ba ri baba olori ni ayaba taiwa de bayo ni mo so ti e ba ri baba olori laafin ko n se tori ti olori Naomi lo se lo o ko n se be rara o tori ti ara won o na se lo o so iyen gangan ni koko di koko tori ti ara won na se lo awon olori o ran won o olori o baje o to lori ba fe fe oko le ni a fe oko amo gbogbo won yen ko ni wahala ninu ko si wahala nibe mo sa si so fun yin eyin temi odi tun ni oro olori Naomi ati kabiyesi oni risa o mo wo le fori ade o adi tun ni o ko si mo ti so fun yin pe ko si eni to le tu adura wa ni pe ka sa ja ma be olorun ko ba wa da si oro yi ki gbogbo e ko yanju ibi to ba ti wa ga si a ja si rere ko si ibi to ja si na ti o ni ja si rere bo de je ko ni kaluku na ma lo ni lo ti e na ni rere na si ni ama igbiyanju ni gbogbo wa ngba a fi enikankan be enikankan nitori na iwo to n so wipe ni gbogbo igba ma ri ibinu olorun o ma de ri ibinu awon eniyan ma ma so wipe mo fi olorun be wipe ma ma so wipe won fi olori Naomi won fi be okunrin ma ma so be mo ko da be ko da be gbogbo igba to ba de tin so lo ma pe awa o ka wa na wa soro se mo pe gege ti wa la duro bayi lati joy gẹ́gẹ́ tèmi ni mo dúró mi ò sọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ ìgbéyàwó wọn ju wípé mo sẹlibrẹ́ẹ̀tì wọn pé àwọn méjèèjì pé wọ́n bùgà wọn ṣe gbogbo ẹ̀ mo ń sẹlibrẹ́ẹ̀tì àwọn méjèèjì ni mi ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn mọ́ àmọ́ ní ìgbà tí wọn tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jáde tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jáde àtẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ àtẹ̀yìn tẹ́ ń kọ́ kọ́mẹ̀ntì tẹ́ ń kọ́ tẹ́ ti ń bú olórí Naomi àwa náà a máa ma jáde torí kò sẹ́ni tí ò lọ́rọ̀ o kò sẹ́ni tí ò lọ́rọ̀ láti sọ àwa náà ń dákẹ́ ni mo ti sọ fún yín pé kò sí nǹkan tó ń lọ tí mi ò mọ̀ ọ̀rọ̀ bàbá olórí tẹ́ ẹ̀ ń sọ yìí bó lọ sáàfin bó lọ sáàfin àìmọ̀ ó ní mo fi sọ fún yín kò ń ṣe olórí ló ń sọ kankan fún mi èmi náà mọ̀ yàn sí ààfin gbogbo àwọn kò sí ẹni tó fẹ́ máa ṣe irú iṣẹ́ ìwà yìí náà tẹ̀sẹ̀ náà tí ò nínà ẹsẹ̀ síta náà nítorí náà mi ò kàn ṣàlàyé ti tèmi ni o torí etí tó bá ti gbọ́ àlọ kò gbọ́ àbọ̀ mọ́ ṣó ti yé yín olórí Naomi kò bẹ bàbá ẹ̀ o pé kó lọ bá òun bẹ ọ̀ọ́nì àwọn ẹbí ò bẹ̀ wọ́n o lílọ ti bàbá ò dẹ̀ lọ síbẹ̀ láti lọ bẹ̀bẹ̀ nǹkan tiẹ̀ ló lọ ń ṣe o relationship ọ̀rẹ́ tiẹ̀ ló lọ ń ṣe pẹ̀lú ọ̀ọ́nì parí ni wọ́n kábíyèsí mo bẹ̀ ní o kábíyèsí mo fọlẹ̀ forí adé o pé mo tún dárúkọ yín mo tún sọ̀rọ̀ yín lè ní ẹ má bínú sí mi o ọmọ yín ni mí ẹyin tèmi ọ̀rọ̀ mi kò ju bẹ́ẹ̀ yẹn lọ o ṣó ti yé yín nǹkan tí mo fẹ́ sọ ní èmi nìyẹn o ẹ ṣeun o. gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ lórí ètò wa a máa ń kí ni o a dẹ̀ máa ń bá ní ṣe ìpolówó ọjà a máa ń bá ní ṣe ìkéde a máa ń bá yẹn kí ni fún ìsọmọlórúkọ ìgbéyàwó tàbí tẹ bá fẹ́ ṣe ọjọ́ òbí a bá yín kà á kí yín bẹ́ bá ṣe fẹ́ sí la ṣe máa bá yín ṣe pẹ̀lú oríkì kò sóríkì tí a mọ a bá yín kí oríkì yín torí a nífẹ̀ẹ́ sí oríkì ó wà lára àṣà àti ìṣe wa ní ilẹ̀ yorùbá èkìtì ẹ̀yin tèmi ẹ má gbàgbé kẹ má kàn sí wa lórí àwọn ago tí a mú sí ilé ibi àsọyé lórí ètò wa yẹn ìyẹn lè description ẹ rí ní ibẹ̀ ẹ ṣe mo dúpẹ́. ọ̀rọ̀ mi mẹ́jú bẹ́ẹ̀ yí ni o mo dẹ̀ ti lọ sílé olórí mi lẹ́kìtì o ìyẹn okun o ìyẹn ọ̀ra o bẹ́ẹ̀ láì kí ni lẹ́kìtì o àádẹ́ àjẹ kanra o àbọ̀dé bọ́jà ẹ̀rẹ̀múrin àárí ra ayé gbé síbi rẹ̀ ò mọ lọ sí èkìtì o.